Vai, Yawa. Ọ̀gá lọ pé ìwé o, tá a bá sì nínú gbogbo sùntàsùntà láyé ọ̀gá lọ pé a ti wá wo gbogbo àgbàlá tí ń bẹ lágboolé ìlú wa yìí àárín òdòdó tó rẹwà bíi ti yín. Tá a wò pé eyín ọ̀rẹ́ mi ẹ tẹ̀lé mi lọ́dọ̀ ìyá rere, ẹ jẹ́ lọ dúdúdú. Nkan tó ń sọ dàbí ó ń feel like ẹ ẹ wà ó àbí òdòdó tẹlẹ wá já ni ìyá bàbá sí ọ bàbá rọjò ọmọ yọ aṣùjàrà ni irakura ni ọmọbìnrin káyà lórí ikú tàbí sóyẹ lábà wà yìí bọ̀dá táyé bọ̀dá káyìndé bọ̀dá wáìdì bọ̀dá mufu. Ó ti gbàṣẹ́ rẹ̀ fún ọmọ yìí kòkó òun náà tó gbé ìwé ìlòkò ìyá ọmọkọ ṣé kí mk lorúkọ rẹ ni wọn ní ọmọkọ ń gbọ ọmọkọ ayé mi o